Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá, níbi tí a ti ń pa òwe Yorùbá ní ṣókí tí a sì ń sọ ìtàn bákan náà. Tòní rèé o, kàkà kí kìnìún kó bá ibi sùn, àtíkú àti gálà ni ò ní sinmi. Gbogbo wa la mọ̀ kìnìún gẹ́gẹ́ bí olóòlàjú, ẹranko tó ní agbára, tó ní ọgbọ́n, tó sì ní ìgboyà ni. Tó bá wá kú kí kìnìún kó sùn lébi, kò ní kọ pé ẹran kan kéré, kò sì ní kọ pé ẹran kan tóbi. Kò ní sí ìsinmi fún gbogbo ẹranko tó bá wà nínú igbó nítorí pé ebi ń pa á. Ẹ wo àwùjọ wa lónìí, ẹ wo àwọn tá à ń pè ní ọmọ gànfẹ́. Ta ló sọ wọ́n di ọmọ gànfẹ́? Ṣé bá wà ní ilé kan ni wọ́n ti jáde. Àwa kan la sì ró wọn ní agbára. Jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Nígbà òṣèlú, tí òṣèlú bá dé, a máa wá àwọn ọmọ wọ̀nyí kiri. Àti ẹni tí yóò jẹ́ sẹ́nétọ̀, àti ẹni tí yóò jẹ́ gómìnà, ní ó rí àwọn ọmọ wọ̀nyí bí ẹni pàtàkì tó wúlò, tó dàbí irinṣẹ́ láti lò. Nígbà tó ṣèlú bá lọ ńkọ́, gómìnà ò fẹ́ rí wọn mọ́. Tí wọ́n bá ń lọ ṣèdúpẹ́, ọmọ àtìyàwó gómìnà tí ò bá kúkú máa tàdá jáde, àwọn ni ó bá ṣèdúpẹ́. Bí wọn ó bá pín ipò, àwọn ọmọ wọn yóò ní àmúyẹ láti gba ipò nínú ètò ìṣàkóso ìjọba. Kí wá ló kù? Wọn ò sì ní bébí sùn. Àwa di pé àtíkú àti gálà, àtàgbọ̀nrín àti túùpù pàápàá, kò sẹ́ni tí ò ní ìsinmi mọ́. Ẹ jẹ́ ká wò lónìí, àwọn tá à ń pè ní bandit. Ta ló sọ wọ́n di bandit? Ta ló ró wọn lágbára? Ta ló tì wọ́n lẹ́yìn? Ta ló sọ wọ́n di kò ṣeé mú fún àwọn agbófinró? Ta ní bàbá ìsàlẹ̀ wọn tí wọ́n wá dìdàkudà má àwa náà lọ́wọ́, tó wá jẹ́ wípé àtìlú o, àtìlétò, àtolówó, àti mẹ̀kúnnù, wọn ò tiẹ̀ wá ní ọ̀wọ̀ fún ẹnikẹ́ni mọ́. Ṣé rí wípé kàkà kí kìnìún ó bébí sùn, tékú ti gálà, tàgbọ̀nrín ní ò ní ìsinmi. Ire o.